Adebusuyi Pius omo lodo ojo omo ni gorogoro se re adabaluko si liba le ligi lodo ojo ke podewere oni mo tita libe atogun ifo ari mo tita libe atoju oko fa igbogbo mo le kurukuru no be gi lodo ojo kadabaluko si fo lo oyun ibi omo lu kalu ibi opo odun oni o ba mi emi re ase pupo so mo ninu ola ninu ola ninu oro ninu alaafia o lo amu asaye re o esun apa oje iwo la pa oje a e Only your true love.